ọ̀rọ̀ ayé ìsú mi ooo olúwa mi ò kí n ṣe bí mọ́fì àmọ́ mo nífẹ̀ẹ́ mọ́fì mọ́fì sì fẹ́ràn mi ohun tó bà mí lẹ́rù jù ni pé nígbà tá a ń kàmpéè fún bàbá wa chakabam èmi àti mọ́fì la jọ dúró la jọ ń sọ̀rọ̀ láì mọ̀ pé òkú ni mo bá sọ̀rọ̀ ó wá jẹ́ kó ṣọ́ọ̀kì mi gidi gan I wasn't myself. Ètò kí la mú wálé ayé kò sí ta mú wá kò sí ta fẹ́ mú lọ ọ̀gá tó rọra ní ìlú pa ìdìtà sí ọ̀pọ̀lọ́ tó ń tọrọ ìmọ́lẹ̀ ẹja gbélé ayé ká ṣe rere. I'm alive.
Thank you very much. I mean, you'll see.